Ẹ̀kálẹ́lẹ̀ ará àdúgbò, ẹ̀kálẹ́lẹ̀ ará àdúgbò yìí, ẹjọ́ lọ́lá mo wá fi sùn yín o, àti lọ́lá ó gbowó mi kò jẹ́ ń débẹ̀ o. Ẹ̀gbọ́n tó ń sọ fún mi ni ó ní mo ti bojú jẹ́, ó ti tẹ̀ sí mi lójú, sàràsàrà lójú mi, bá ṣe máa ṣe nìyẹn, ó ní bó ṣe máa jẹ́ nìyẹn, pé ìdí ti jẹ́, ìdí ti jẹ́ bọ̀. Olóyèdè mo wá dé ẹ wá lẹ́nà pátápátá o. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ẹ kú ọjọ́ méjì ìjọ́ mẹ́ta. Ògbómọ̀ṣọ́ nílé ẹni tí ó lọ bẹ̀ ọmọ ṣàfihàn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o lóko lodò lẹ́yìn odi. Olóyèdè ẹ má finú lé àwọn bàbá tẹ̀yìn tọrẹ torí mi ò ní fi ipò bàbá tèmi tọrẹ. Onírèké àrùn yọ ọmọ oníṣẹ́ bá ń bówó ọmọ oníṣẹ́ bá ń bọ́ mo sọ bẹ́ẹ̀ lọ́jọ́ ọjọ́ kìíní. Mo ní bàbá lówó bàbá lówó o ọ̀sẹ̀rẹ̀ ọmọ adébàlà ọmọ òrè ọ̀tún ilé bàbá ọmọ òkè òkun ló kúrè bàbá ọmọ ló lọ́mọ Olóyèdè Àyìnlá kí ni wọ́n jẹ gbàgbé orísun bàbá mi èmi ò máa màmá ní fi ikọ̀ bàbá tèmi tọrẹ fẹ́ni ẹlẹ́ni ẹni àbí wọn mọ òun ẹni ẹlẹ́ni ní yá wọn lára ọ̀pẹ ni wọ́n wọ́n lóògì iwájúwájú ni wọ́n máa gbóore bàbá wọn lọ ẹ mọ̀ jájọ sọ̀rọ̀ fẹ́ lẹ́nu méjì ìyá bàlújẹ́. Olóyèdè borí ẹ ọdẹ bá ń dààmú ọdẹ nígbó wọ́n lè máa purọ́ fúnra wọn orí ọdẹ ní dààmú ọdẹ ń gbó wọ́n wá máa sọ fúnra wọn pé ò lè rí ẹran pa bórí àwọn àgbẹ̀ bá ń dààmú àwọn àgbẹ̀ tá bá ń ṣe tàràn di ara wọn wọn níta ní èèyàn tí ò lè gbèsù kọ́ta bó ṣe wo Elédùmarè ní ṣe sọlá àríro àlá ọba adákẹ́mọ́ fọ̀hún tá àmọ́ tẹni tí ń ṣe kábíyèsí ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọba tí máa dábùkẹ́ ọba tí dárọ̀ ọba tó lè dáfọ́jú. Olóyèdè tí ó sọ pé kárọ̀ lásán padà wá sáǹfààní jẹnìyàn lẹ́sẹ̀ lọ àbí ilé òsì fún ẹni tí Elédùmarè bá dá lẹ́jọ́ béèyàn ọba gbà kádàrá yọ gbà kodoro ọ̀sẹ̀ rẹ̀ ọmọ onírèké àrùn yó ẹ jẹ́ ká lọ sógbò adénú ọkọ̀ lásìmí o Ògbómọ̀ṣọ́ o adénú ọkọ̀ yín lásìmí Ògbómọ̀ṣọ́ ajílété adénú ọkọ̀ yín lásìmí o adénú ọkọ̀ yín lásìmí ogun ọ̀jájá kókó Ògbómọ̀ṣọ́ adénú ọkọ̀ ńlá sinmi omi wọ́n yanrìn kẹrẹrẹ o ó wá fẹ́ lọ lé ẹjọ́ máa ń lọ díẹ̀díẹ̀ ní ẹjẹ́ káwọn Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ ká tó mọ nǹkan yan gan àwọn ọmọ arógun ọmọkùn àyàn eegun tó kúnlé ńlá gbérẹ̀ gírè ésin ọmọ àbọ̀ àbọ̀ ńlá márùkú aláìgbọràn dùgbẹ̀dùgbẹ̀ Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ ká tó mọ nǹkan yan gan àpótí tí ń bẹ láàfin ọba Ṣọ̀ún ọba Àjàngbàdé Ògbómọ̀ṣọ́ ajílété Olóyèdè ìjàpá ni gbogbo ọba pátá gbogbo ọba tó bá ti jẹ tó bá ti dé sórí oyè l'Ògbómọ̀ṣọ́ ajílété o ìjàpá tí ń bẹ láàfin bàbá mi ni wọ́n fi sá àpótí Ọlásùnkàdé o àìmọye ọba ń ló ti jẹ l'Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ ká tó mú nǹkan yan gan ìjàpá ń bẹ láàfin gbogbo lọ́ba ẹmọye wọn ló ti lọ. Olóyèdè ọmọ Ọlásùnkàdé mo dáàfin ọba Ògbómọ̀ṣọ́ mo ní wọn orírù eléyìí rí ọmọ Ọlásùnkàdé o àwa Yorùbá o àwa làásà àwa lánìṣẹ̀ṣe pàtìpàtì ọjà mọ́tàásì kí orí tí ọ̀la ni ò tó jàǹkàn Ògbómọ̀ṣọ́ ajílété níbi agbẹ́njẹ ká tó mọ nǹkan yan gan ọ̀tọ̀ ní jẹ́rù wọjà àwọn ọmọ Ọlálójé ilé ni wọ́n bẹ̀ lọ́nà àbẹ̀ yẹn ará Ògbómọ̀ṣọ́ ni àwọn ọmọ apẹ́tí ajá ni wọ́n ọmọ apájá fún mi kẹrin ráwọ̀ tó pé tó lòdì ara òjé ìjẹ́rù àwọn òjé tí wọn kì í jẹ ga àwọn olóje tí wọn kì í jòrò fo ẹ má mọ̀ bá wọn mú rò rẹ́ bọ̀ òkò ọmọ ọ̀parun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tu àlà ni mo kó wọn gbọ́dọ̀ jẹ́yẹ ga àwọn òjé tí wọn kì í jẹ ga olú òjé tí wọn kò ní jòrò fo apẹ́tí ajá mo torí oyè Olóyèdè mo torí oyè mo rò jẹ́lé o mo torí adé mo lọ s'Ògbómọ̀ṣọ́ ajílété àwọ̀ ajá ni mo rí jẹun róye jẹ ọmọ ọ̀parun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tu àwọn ọlọmọ òṣónú ilé ọgbà lọ èmi gan ò ní sàlọ fẹ́ni tí ọba fẹ́ràn mi alára mi ṣe ọmọ apájá fún mi kẹrin ráwọ̀ jẹ ọmọ wa gòdò ọmọ wa jàjà wa jàjà ọjọ́ olú òjé bá goróyè wọn ayọ̀ ṣẹ̀ṣẹ̀ ọjọ́ ọmọ alára mi ṣe bá gòdò wọn àní ṣiṣẹ́ ló ṣe ẹ má jò ṣe lónìí ẹjọ́ dàrọ̀ ọ̀la àpètì ajá ẹ̀làjọ́ ọmọ arọ ti wẹ̀ ará Ògbómọ̀ṣọ́ ajílété ọ̀tọ̀ ní Takí ọ̀tọ̀ ní Tàrà
ìlú bàbá mi Ògúndàrí ààrẹ mú fọyán mu kẹrù wọbẹ ẹ̀kọ́ tó lọ èmi ọmọ pẹ́rì owó ológun ọdún o àwọn ọmọ arógun ọmọ pààyàn Sọgbódilé ọmọ Sọgbẹ́dìgboro Ògbómọ̀ṣọ́ ọmọ Sàtàndọjà ìgbẹ́ ni wọ́n ti là wálé ọmọ àjọgbẹ̀rú kọ́mọ́mọ́ àjọgbẹ̀ ẹ̀kọ́ wọn alẹ́rú ní sinmi ẹ̀kọ́ ò ní sìyàn ọmọ arógun ọmọ pààyàn ni wọ́n bógun bá dé wọn lọ àbá adénú ọkọ̀ ńlá sinmi o adénú ọkọ̀ lásinmi ogun ọ̀jájá kókó Ògbómọ̀ṣọ́ adénú ọkọ̀ lá. Omi ń wọ̀yàn rìn kẹrẹrẹ o omi ń wọ̀yàn rìn kẹrẹrẹ ogun ọ̀jájá omi ọ̀lápá omi ọ̀lẹ́sẹ̀ omi ń wọ̀yàn rìn kẹrẹrẹ.